mo fẹ́ sọ ìtàn kan fún wa. Ní ìgbà kan àwọn ọmọdé kan wà, wọ́n jọ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn primary school, nígbà tí wọ́n wà ní ọmọ ọdún 3. Nígbà tí wọ́n máa fi dé primary 5, a rí pé ìkan nínú wọn ó ń ṣe dáradára ju àwọn tó kù lọ. Àwọn tó kù náà ń ṣe dáradára, àmọ́ ilé ẹ̀kọ́ yìí wọ́n wá mú ọmọ kan ṣoṣo yìí, wọ́n wá mú lọ sí primary 6. Ẹ má gbàgbé wípé àwọn ọ̀rẹ́ kòríkòsùn wọ́n wà ní primary 5. Iṣẹ́ tí ọmọ yìí tí ó ń ṣe ní primary 6 ó yàtọ̀ gedegbe sí èyí tó ń ṣe ní primary 5. Àwọn ọ̀rẹ́ àwọn náà wọ́n wà ní primary 5, wọ́n bá ọ̀rẹ́ wọn lọ. Àmọ́ a rí wípé iṣẹ́ wọn ó ti yàtọ̀ pátápátá. Àmọ́ àwọn ọmọ yìí tí wọ́n bá pàdé ní pápá ìṣeré, ìyẹn playground, wọ́n ó sọ̀rọ̀ ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n lè sọ. Gbà tó tiẹ̀ jẹ́ wípé èyí tó wà ní primary 6 àtàwọn tó wà ní primary 5, ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe ó yàtọ̀ síra wọn, so ìwọ̀nba ọ̀rọ̀ ni wọ́n lè sọ. Eléyìí ni àwọn ọmọdé ṣe títí ká tó wí ká tó fọ̀, oníkálùkù wọ́n adjust sí situation tí wọ́n bára wọn. Eléyìí ni ìwà ọmọdé, wọn ò mú ara wọn ní ọ̀tá. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwa àgbàlagbà ní eléyìí. Nígbà tí a bá ní ọ̀rẹ́ tí a jọ ń ṣe, ìkan nínú wọn ló máa kọ́kọ́ tẹ̀síwájú nítorí wípé àsìkò oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. A ó rí wípé ìkan lákọ́ ṣègbéyàwó, ìkan ó lè jẹ́ òun ló máa kọ́kọ́ bímọ, ìkan ló máa kọ́kọ́ wọ yunifásítì, ìyẹn ilé ẹ̀kọ́ gíga, ìkan ó lè kó ẹrù ẹ̀ kó kúrò ní àdúgbò tí a jọ ń gbé, ìkan á tiẹ̀ kó gbogbo kàngárà ẹ̀ á lọ sí ìlú ibòmíràn, á lọ sí òkè òkun. Mo wá fẹ́ sọ fún wa ní wípé àwọn ọ̀rẹ́ wa wọn ò kórìíra wa o, nítorí wípé wọ́n tẹ̀síwájú. Àwọn tó wà ní primary 5 wọ́n bá eré wọn lọ. Bóyá ìwọ jẹ́ ọ̀rẹ́ tó wà ní primary 6 ni, àbí ìwọ jẹ́ ọ̀rẹ́ tó wà ní primary 5, mo wá fẹ́ rọ̀ ẹ́ ní wípé torí pé àwọn ọ̀rẹ́ yìí wọ́n bá ẹ sọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń bá ẹ sọ̀rọ̀ tìtẹ́lẹ̀, eléyìí ò túmọ̀ sí wípé wọ́n hate ẹ àbí wọ́n kórìíra ẹ. Má gbàgbé wípé àwọn ọ̀rẹ́ yìí wọ́n ti ní ọ̀rẹ́ mìíràn tó wà ní ìpele tí wọ́n wà, tó yẹ wípé tí wọ́n bá sọ ìdojúkọ èyí tí wọ́n ń là kọjá ní ìpele tí wọ́n wà yẹn, àwọn ọ̀rẹ́ wọn tuntun wọ́n á lè relate sí. Nígbà tí o ò bá wà ní ipò tí ẹni yẹn wà, ní ọ̀pọ̀ ìgbà o lè má understand nǹkan tí ẹni yẹn tó ń go through, àbí o lè má ní solution sí nǹkan tí wọ́n ń là kọjá. Àwọn ọ̀rẹ́ tí wọ́n wà ní ìpele 5 wọ́n bá àníyàn wọn lọ. Báyìí dẹ̀ ni ó ṣe jẹ́ kí àwa àgbàlagbà náà máa ṣe. Ṣé wọ́n máa miss ìpéjọpọ̀ pẹ̀lú ẹni tó wà ní primary 5 bí wọ́n ṣe jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn náà ti ní ọ̀rẹ́ tuntun, oníkálùkù ti ní ọ̀rẹ́ tuntun. Nígbà tí a bá mọ eléyìí, a ó ní ìfọ̀kànbalẹ̀. Ìwọ tó wà ní ìpele 6, má feel guilty wípé o tẹ̀síwájú. Ìwọ tó dẹ̀ wà ní ìpele 5, má feel guilty nítorí pé ibi tí o wà òun ló wà. Oníkálùkù wọ́n ti wà ní ìpele títí wọn. Oníkálùkù yóò sì ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ ní ìpele tí ó wà. Àwọn ọ̀rẹ́ tó wà ní ìpele 5 tí wọ́n ò pè ẹ́, tí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ò túmọ̀ sí wípé inú wọn ò dùn sí àṣeyọrí ẹ̀. Wọ́n kò mọ̀ wípé ìpele ó ti yàtọ̀ sí ara wọn. O sì ní àwọn ọ̀rẹ́ tí wọ́n wà ní ìpele yẹn tí wọ́n lè bá ẹ yanjú ọ̀rọ̀ ẹ. Ṣé mo wá ń sọ wípé àwọn tó wà ní ìpele 5 yìí àti èyí tó wà ní ìpele 6 wípé wọn ò lè máa ṣe ọ̀rẹ́ mọ́? Rárá o, mi ò sọ bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà wọn kì í lè relate sí situation ara wọn. Àmọ́ a ó rí ìkan tàbí méjì nínú wọn tí wọ́n yóò sì máa bá ọ̀rẹ́ yìí tí ó wà ní ìpele 6, wọ́n sì máa bá ọ̀rẹ́ wọn lọ. And it is because they have something in common. Ìgbìyànjú tí wọ́n fẹ́ gbà ẹ́ ni wípé àwọn tó ti tẹ̀síwájú, jẹ́ kí wọ́n lọ, jẹ́ kí wọ́n tẹ̀síwájú without them feeling guilty for their success. And you, that you are up there, that you have moved forward,
Live your life. Don't feel guilty for moving forward. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún. Mi ò sọ wípé ṣé wọn wá lè máa ṣọ̀rẹ́ ni. Rárá o. Nǹkan tí mò ń sọ òun ni wípé it is fine if you wave at each other just like the children at the playground. It is fine for people to continue their lives without feeling guilty or without you thinking they ate your success. I am saying that it is fine for people to live their life based on the level that they are without any hatred. Ẹni tí ó sọ ìtàn yìí originally òun náà ni arábìnrin Bẹ̀rẹ̀mọ́. Títílọ ló ń sọ̀rọ̀. Ó dìgbà, a ó ní pàdé ayọ̀.